lẹ́ńbẹ̀ ń wo ẹ̀kú ojúmọ́ ṣàlàáfíà lẹ́wà ọ̀dẹ̀ ọ̀dùn bí o tó bá jẹ́ wípé ọwọ́ aláàárọ̀ lẹ́yìn wà níbi tẹ́ ẹ ti ń wò mí ẹ káàárọ̀ o bó bá jẹ́ pọ́wọ́ ọ̀sán lẹ́yìn wà ẹ káàsán o bó bá jẹ́ pọ́wọ́ ọ̀rọ̀lẹ́ lẹ́yìn wà ẹ kú ìrọ̀lẹ́ o bó bá wá jẹ́ pọ́wọ́ alálẹ́ ni ẹ ǹlẹ́ ń bẹ̀ ń ẹ káalẹ́ o ọ̀dẹ̀ ọ̀dùn bí ṣàlàáfíà lẹ́wà ṣàlàáfíà ni mo tún bá yín o àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba òní ní ọjọ́ karùndínlógún oṣù kínní ọdún 2024 elédùmarè àsọpẹ́ ẹ ṣé o kò ti jẹ́jọ́ tá a jọ tàta pínṣẹ̀ lórí ètò yín ètò wa àkàgbádùn Litireso Yorùbá ṣe má tàn yín mo gbé òṣùbà ràbàǹdẹ̀ fún yín o mo dúpẹ́ pẹ́ òkun torí pé àwọn àgbà bọ̀ wọ́n ní ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́ bí ìgbà tí ọlọ́ṣà tó wò sùnsùn tó wọlé tó kóni lẹ́rù lọ ni ẹni kí ni mò ń dúpẹ́ fún mo dúpẹ́ pé ẹ wà níbẹ̀ nítorí tèmi ni mo dúpẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ẹ pé mo kéré ẹ ń bá mi fọn káàkiri ayé ètò yìí sì bẹ̀rẹ̀ sí ní fẹlá ó bẹ̀rẹ̀ sí ní gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ ẹ ṣé o ẹ má jẹ́ ó sú yín ẹ má jẹ́ ó rẹ̀ yín bẹ́ẹ̀ bá ti ń wò mí yìí ẹ share ẹ kó kárí ilé kó kárí oko kó débi tá a lérò pó lè dé mo dúpẹ́ mo mọ̀ lóore torí pé ètò tá a bá ń ṣe tó bá di pé aláwọn tí ń wò wá tí wọ́n ti ń súnmọ́ bóyá bíi ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta àbí jù bẹ́ẹ̀ lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ yóò dẹgbẹ̀rún kan ẹgbẹ̀rún méjì yóò kárí ayé ẹ má jẹ́ ó sú yín ẹ má jẹ́ ó rẹ̀ yín ẹ fọ́n kó kárí ilé kó kárí oko lágbára lọ́wọ́ Elédùmarè a sì ní súra wa gẹ́gẹ́ bí mo sì ti máa ń sọ ẹ̀yin náà ń kópa tiyín láti má jẹ́ kí ìṣe àti àṣà Yorùbá kó parun ni kò sì ní parun lágbára lọ́wọ́ Elédùmarè a lè ṣe tán àwa náà ó gbìyànjú a ṣèwọ̀nba tá a bá lè ṣe ni àwọn kan ti wà níwájú tí wọ́n ń fọn rere pé ò gbọdọ̀ parun àwa náà darapọ̀ mọ́ wọn àwọn kan ń darapọ̀ mọ́ wa àwọn kan náà tún máa darapọ̀ mọ́ wa ẹ ní kí ló dé tí mo fi ń sọ bẹ́ẹ̀ àwa tá a jẹ́ ọmọ Yorùbá àmọ̀túmọ̀ tá a ní èdè Yorùbá rẹwà púpọ̀ jù èdè Yorùbá ó jẹ́ èdè tó yẹ ká máa bu ọlá fún ṣùgbọ́n àwa tá a ní nǹkan wa àmọ̀ ṣe pàtàkì rẹ̀ àmọ̀túmọ̀ rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ Yorùbá tí wọn ò ní lè sọ ẹ̀rín yìí ò pa mí o gẹ́gẹ́ bí mo ṣe máa sọ ṣùgbọ́n èmi Akọ́láwọlé ọmọ Ládòkè èmi ò ní fọwọ́ òsì júwèé lé bàbá tèmi o ni mo máa ń sọ níbikíbi tí n bá dé gbé tó bá jẹ́ pé ní tòótọ́ léèyàn táyé wá o bí n bá tún bọ̀ wá sílé ayé yìí nígbà míì èdè Yorùbá ẹ̀yà Yorùbá ibẹ̀ ni kí Ọlọ́run ọba kó taari mi sí torí mo mọ ìṣe pàtàkì èdè Yorùbá àti ìgbélárugẹ fún èdè Yorùbá kò ní bàjẹ́ ẹ ṣeun mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń darapọ̀ mọ́ mi ní YouTube ẹ má jẹ́ ó sú yín ẹ má jẹ́ ó rẹ̀ yín o afẹ́kíbẹ̀ náà ó tún gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ yóò lè kárí ilé yóò lè kárí oko ìkànnì wo channel tẹ́ ti wò mí ní YouTube ìkànnì tẹ́ ti wò mí ní YouTube òun náà ni @Kolawole ẹ má gbàgbé bí mo ti sọ fún yín Kolawole Ladoke kan ti wà lórí YouTube tẹ́lẹ̀ o ó ṣeéṣe kó jẹ́ pé èèyàn lẹ́ẹ̀kọ́kọ́ máa rí ṣùgbọ́n àkàgbádùn Litireso Yorùbá yìí @Kolawole Ladoke akọ́papọ̀ ni @Kolawole Ladoke ó lẹ́ẹ̀tì máa rí mi ní YouTube gẹ́gẹ́ bí mo ti ṣe àlàyé ẹ̀ fún yín lẹ́ẹ̀tì máa rí mi ní YouTube gẹ́gẹ́ bí mo ṣe wá ń sọ lọ kọ́là ń tẹ́ ẹ bá fẹ́ kọ́ kí ní ńlá lẹ́ẹ̀ fi bẹ̀rẹ̀ kí ní ńlá lẹ́ẹ̀ fi bẹ̀rẹ̀ àwọn tó wá tẹ̀lé ní nọ́mbà kéékèèké kí ọ lí á lí á dí ó ké kí inú kí ni mò ń gbìyànjú àti sọ kí hé Kolawole Ladoke bẹ́ẹ̀ ṣe kọ́ papọ̀ nù àní dààmú ojú ìtìná alẹ́ ojú òní tìyín ojú òní tèmi náà agara òní dá gbogbo wa o ẹ rí i pé bá a ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí abala méjì òun ló pín sí abala àkọ́kọ́
láti gbara wa níyànjú pẹ̀lú ọ̀rọ̀ ìyànjú léyìí tá a bẹ̀rẹ̀. Kí la fi gbara wa níyànjú lábala àkọ́kọ́ yìí fún àwọn tó ń gbọ́ mi fúngbà àkọ́kọ́ àbí tí wọ́n ń wò mí fúngbà àkọ́kọ́? YouTube mi @Kolawole ẹ má gbàgbé, ẹ wọnú ẹ subscribe, kò ná yín lówó kankan, wọn ò ní já owó kankan ẹ tún fi mọ́ gbádùn wa síwájú sí ni, yàtọ̀ fún pé ẹ wò mí ní Facebook, ẹ̀yin ẹ kàn subscribe ní YouTube ló bá tán. Kolawole Ladoke ẹ kọ papọ̀ ní Kolawole Ladoke ló bá tán. tó kí lọ̀rọ̀ ìyànjú eléyìí tá a fi gbára wa fún ti òní? Bá a ṣe ń lọ nínú ìrìn àjò wa fún tọdún yìí, yóò ṣe yín láǹfààní o tẹ́ ẹ bá ń tẹ́tí sílẹ̀ tẹ́ ẹ sì ń gbọ́ mi. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi tẹ́ ẹ ń wò mí tẹ́ ẹ taari rẹ̀ tó kárí ayé, tó kárí ilé, tó kárí oko. Ìgbéraga. Àwọn Yorùbá ní ìgbéraga nìgbéra sánlẹ̀. Ìgbéraga, kí là ń pè ní ìgbéraga? Irúfẹ́ àwọn ẹ̀dá kan wà tí wọ́n gbé ẹ̀wù ìgbéraga wọ̀. Èmi ni mo tó báyìí, èmi ni mo dà báyìí, bí ò sí mi ọ̀rẹ́ ò ní lè jẹ, bí ò sí mi ẹbí ò ní lè mu. Wọ́n sọ bẹ́ẹ̀ mọ́, ta ni wọ́? Irú ẹ̀ là ń sọ ni. Ọ̀pọ̀lọpọ̀ ni ẹ̀mí ìgbéraga gbé wọ̀ débi wípé bí wọ́n bá rí ẹgbẹ́ bàbá wọn, wọ́n wò wọ́n bíntín ni. Kò wá síbi tí wọ́n dé, wọ́n máa fẹ̀gẹ̀ ní bí ẹni pé àwọn nìkan lẹ̀dá tí ń bẹ́ẹ̀ kò sẹ́lòmíì mọ́. Bẹ́ẹ̀ bá rí agbéraga ọkàn nípòkípò tí wọ́n bá wà, gbogbo àwọn tí wọ́n bá wà lẹ́yìn wọn, wọ́n wò wọ́n bíntín ni. Bẹ́ẹ̀ bá rí agbéraga ọkàn, bó jẹ́ nínú ìjọ ni wọ́n wà, wọ́n wo gbogbo àwọn ọmọ ìjọ yòókù bíntín ni. Bó jẹ́ láàrin òṣèlú ni wọ́n wà, wọ́n wò wọ́n bíntín ni. Bó jẹ́ láàrin ẹbí nírú wọn wà, wọ́n wo gbogbo àwọn ẹbí yòókù bíntín ni. Wọ́n rò páwọn làwọn mọ̀ ọ́n ṣe láti wà nípò tí wọ́n wà yìí, wọn ò sì ní mọ̀ wípé Ọlọ́run ló mọ̀ ló fi àwọn sípò yìí. Ìgbéraga ò dáa, ìmọ̀ ń já àyàn kulẹ̀ ni. Ìgbéraga ò dáa, ìmọ̀ ń sọ ní dẹni àbùkù ni. Fún bí àpẹẹrẹ, ìrántí ọba Nebukadnesari nínú Bíbélì. Odidi ọba ìlú ńlá, ó wá di ẹranko tí ń jẹ ewé, tí ń jẹ gbogbo ẹ̀ káàkiri nínú igbó. Ó gbéraga ni. Ẹ̀mí ìgbéraga nù, kì í ṣe ní tó dáa. Ìrántí ayaba fásitì nínú Bíbélì. Ìṣẹ̀dá mo bì ọ́ o, Elédùmarè mo bì ọ́, ẹ̀mí ìgbéraga má jẹ́ ó wọnú mi o. Gẹ́gẹ́ bí àdúrà tèmi Kolawole ọmọ Ladoke tí mo máa ń ṣe ní gbogbo ìgbà, pé Elédùmarè jẹ́ kí n máa bíntín lójú ara mi, kí wọ́n á máa kàǹkà lójú gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí yìí. Ẹni tó bá mọ ìṣe pàtàkì àdúrà yóò máa sàmí ni, òun ó sì ṣerú ẹ̀ fúnra rẹ̀. Níjọ́ tí ẹ̀dá bá ti bẹ̀rẹ̀ sí ní ríra rẹ̀ wípé èmi ni mo tó yìí, èmi ni mo dà báyìí, ìṣubú ń bọ̀ fúnrú ẹni bẹ́ẹ̀ díẹ̀díẹ̀ ni. Elédùmarè mo bì ọ́, ẹ̀mí ìgbéraga má jẹ́ ó wọnú ayé mi o. Ẹ̀mí ìgbéraga má jẹ́ ó wọnú gbogbo ayé àwọn olólùfẹ́ mi tí wọ́n fẹ́ràn mi dénúdénú, tí wọ́n sì ń wò mí báyìí. Tẹ́ ẹ bá rí ẹni tí ẹ̀mí ìgbéraga bá wọnú ẹ̀, àdánwò ńlá ni. Ẹ̀rù Lúsíférì, olórí àwọn áńgẹ́lì ni lájùlé ọ̀run. Ó gbéraga sọ́lọ́run ọba ló fi dẹni tí wọ́n jábọ́, tí ò jẹ́ nǹkan kan mọ́. Tí ìgbéraga ń fi èèyàn ṣe nù. Ìgbéraga ó jẹ́ ní tí máa ń mú ní kúrẹ̀tẹ̀. Ìgbéraga ó jẹ́ ní tí máa ń yẹ̀yẹ́ èèyàn. Wá ní rárá ayé tó ti dé, wàrà alé ẹ̀ rárá alé yín, bí ẹni pé òun ló kó gbogbo èèyàn jọ, ó tún ti dé. Ìgbéraga ò dáa o. Bá a ṣe ń lọ nínú ìrìn àjò wa fún tọdún yìí, gbogbo ẹ̀yin tí ẹ̀mí ìgbéraga bá ti gbé wọ̀, ẹ bẹ Ọlọ́run ọba wípé ìgbéraga yìí ẹ fẹ́ nínú ìrìn àjò yín mọ́. Ẹ bẹ Ọlọ́run ọba pé bẹ́ẹ̀ ṣe ń lọ lọ́dún yìí, ìgbéraga ẹ fẹ́ ní sàkáání yín mọ́. Bí èèyàn bá gbé ọba ìpọ́ ọmọ kékeré lẹ rí tó ní ẹ̀mí ìgbéraga, kò ní jí ó rá láàánú. Wọ́n bá sì ṣe àgbàlagbà náà ni àwọn èèyàn ó jìnnà sí. Kí wá là ń fi ìgbéraga ṣe? Mo bẹ̀ yín o, mo rọ̀ yín. Ìgbéraga kì í ṣe tó yẹ kí ọmọlúàbí kó gbé wọ̀. Aṣọ ìgbéraga kì í ṣe tó yẹ kí ọmọlúàbí kó máa fi fẹlá. Ìgbéraga ń já ní kulẹ̀ ni níbikíbi téèyàn bá jẹ́ agbéraga ọkàn tó wà.
èèyàn yẹpẹrẹ ni wọ́n máa ń karú wọn sí. Agbéraga yìí dá láàánú, ìgbéraga ìmọ̀ kí okùn ẹ̀mí ẹni kúrú ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti dipò òṣèlú mú tí wọ́n ní ẹ̀mí ìgbéraga tó sì jẹ́ wípé àpèyìndà wọn náà bíntín ni. Elédùmarè, mo bì ọ́ gẹ́gẹ́ bí mo ti sọ, jẹ́ máa bíntín lójú ara mi kí wọ́n á máa kàǹkà lójú gbogbo àwọn olólùfẹ́ mi. Mo ti ṣe ládùúrà náà lẹ́ẹ̀kan, ẹ̀yin náà ṣe bẹ́ẹ̀ fúnra yín. Ìgbéraga kò dáa o. Nínú ìrìn àjò wa lọ́dún yìí, aṣọ ìgbéraga ẹ jẹ́ á bọ́ síta gbangba ká dáná sun. Ìwà ọmọlúàbí, ìwà ìrẹ̀lẹ̀, ìwà tó jẹ́ wípé àwọn èèyàn mọ̀ ní àfi bẹ́ẹ̀ náà ilé ire ló ti jáde wá. Ọmọ àtàtà Yorùbá ni, ọmọ káàárọ̀ oòjíire ni. Bí ìran Yorùbá ti ń ṣe náà, Yorùbá kì í gbéraga. Bẹ́ẹ̀ bá rẹ́ni tí ń gbéraga, ẹ wò bí ń tí báyìí bí ẹni pọ́lọ̀ nǹkan ló ṣẹ̀dá ẹ̀. Ìgbéraga ò dáa o. Ẹ má jẹ́ ká gbéraga. Ìrìn àjò wa lọ́dún yìí, ẹ jẹ́ á bọ́ aṣọ ìgbéraga tì ká lè bá àrá láàánú. Ó tán lẹ́nu, ó kùn lábala tibẹ̀ hàn. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ mi fún ìgbà àkọ́kọ́, ìwé ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀ eléyìí tí olóògbé D.O. Fágúnwà tí wọ́n kọ, òun làwa ń kà. Bó tilẹ̀ jẹ́ pé wọn ò sí mọ́, ṣùgbọ́n iṣẹ́ wọn ó ń fọhùn lẹ́yìn ikú wọn. Ṣé ẹ gbàgbé ibi tá a ti dánu dúró níjẹ̀jọ́? Àkàrà oògùn òun ló ń ṣe àlàyé ọ̀rọ̀ tí ojú rẹ̀ rí nínú igbó irúnmọlẹ̀, bó ṣe rin ìrìn àjò rẹ̀, bó ṣe pàdé iwin kan eléyìí tó ní ó wu òun fẹ́ fi ṣaya, tí iwin yìí tó lóun ò lè fẹ́, tó jẹ́ wípé nígbà tó di iwin yìí mú, iwin di odò, iwin dàpáta, iwin dẹranko. Àkàrà oògùn ò fi lọ́rùn sílẹ̀ o. Ó ní tó bá gbà náà lòun ó fún ṣẹ́, òun gbọ́dọ̀ fẹ́ iwin yìí ni. Lẹ́yìn tí iwin yìí da gbogbo tó fẹ́ dà tán, àkàrà oògùn dìímú. Nígbà náà ni iwin náà wá gbà pé ọkùnrin tọkùnrin, ọkùnrin ni àkàrà oògùn, tó sì gbà láti fi àkàrà oògùn láti fi ṣe ọkọ. Ṣùgbọ́n lọ́sàn-án ọjọ́ kan, àkàrà oògùn tó dẹ̀gbẹ́ lọ bí ṣe é lọ. Ó ní òun wá rí ọ̀nà kan, òun ń tọ ọ̀nà yìí lọ. Ọ̀nà yìí náà ló ń tọ̀ lọ títí tó fi dé tòsí abúlé kan, ahéré kan. Ó nígbà tó ń tọ̀ títí, òun tọ̀ dé ibì kan léyìí tó jẹ́ pé òun rí ọmọ ẹ̀gbọ́n òun kan tó jẹ́ pé òun já sábúlé wọn. Pé níbẹ̀ ni òun ti rí àbúrò ìyá òun yìí tínú òun dùn, táyọ̀ òun sì kún, tó jẹ́ pé kóun tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó ní kó jẹ́ kóun lọ kó àwọn ẹrù òun wá. Níbi tó ti ń lọ, ó pàdé aya rẹ̀ eléyìí tó jẹ́ iwin yìí lọ́nà, léyìí tí aya rẹ̀ sì ní ó ṣe òun láàánú o, pé àwọn ò ní lè bá ìfẹ́ àwọn jìnnà torí pé iwin lòun, òun ò lè gbé láàrin èèyàn. Ibi tá a bá dé níjẹ̀jọ́ nù, ẹ jẹ́ á tẹ̀síwájú. Ìyún iwin ló ń bá ọkọ rẹ̀ tí í ṣe àkàrà oògùn ní bá a sọ̀rọ̀ lọ báyìí o. Gba aṣọ kékeré yìí, ẹ̀bùn ni fún ọ. Nígbàkúgbà tí ebi bá ń pa ọ́, béèrè ohunkóhun tí o bá fẹ́ lọ́wọ́ aṣọ náà, yóò sì fi fún ọ. Ṣùgbọ́n bí ìfẹ́ wa ti tóbi tó nì, n kò mọ̀ pé ìyapa yóò dé lọ́sàn-án gangan. Ìwọ olólùfẹ́ mi ọ̀wọ́n jùlọ, má ṣe gbàgbé mi títí ọjọ́ tí àkùkọ yóò kọ lẹ́yìn rẹ̀. Onílé ń relé o. Bí ó ti wí báyìí tán, ẹnìkan dédé yọ sí wa lójijì. Ọkùnrin kan báyìí, nígbà tí ó di ọwọ́ ìyàwó mi mú, ó wí pé ẹ̀gbọ́n mi ọ̀wọ́n, ṣe gírí, jẹ́ kí a lọ sí ọgbọ́n àìnísàlẹ̀ ní ilé wa. Lẹ́yìn eléyìí, n kò sí rí ẹnikẹ́ni nínú wọn mọ́. Ṣùgbọ́n mo rí aṣọ kékeré kan báyìí nílẹ̀, mo sì mú. Ìgbàkúgbà tí ebi bá sì dé, tí mo bá béèrè oúnjẹ lọ́wọ́ aṣọ náà, ọ̀gangan oúnjẹ tí mo bá béèrè náà ni yóò pèsè fún mi, tí ilẹ̀ yóò sì kún falafala. Ó dùn mí pé ìyàwó mi ṣe báyìí lọ sí ibùdó. Lọ́hùn-ún, mo kó gbogbo dúkìá mi lẹ́yìn tí mo ti sọ fún àbúrò ìyá mi
pé kó fún mi láǹfààní kí n lọ kó o. Mo sì lọ sí ibùdó wa, mo lọ kó àwọn dúkìá mi, mo sì padà sí abúlé lọ́dọ̀ àbúrò ìyá mi. Báyìí ní ìtàn ìgbà kejì tí mo lọ sí igbó irúnmọlẹ̀, igbó búburú nì ló parí o. Láti ọjọ́ tí mo ti dé ilé, mo ti gbé ìbọn mi sílẹ̀, mo sì pinnu pé n kò ní ṣe ọdẹ mọ́ tàbí kí n dáwọ́lé ohun tí ó le kan. Lọ́nà kínní, nítorí ìyọnu ni gbogbo ohun tí mò ń bá pàdé. Lọ́nà kejì, nítorí ohun tí mo mú bọ̀ ní ìgbà ìkejì ó pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Nígbà tí mo tà wọ́n tán, èmi ni mo ní owó jùlọ jákèjádò ìlú wa. Owó mi ó ju ti ọba ìlú wa pàápàá lọ. Ìtàn eléyìí parí báyìí. Gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan, bí ó sì ti jẹ́ wípé ilẹ̀ ń ṣú lọ yìí, n ó lọ sí ilé mi ní alẹ́ yìí. Bó bá di ọ̀la, n ó tún padà wá kí n wá sọ èyí tí ó kù fún yín. Nígbà tí ó parí ìtàn rẹ̀, ó jẹ ọkà díẹ̀. Nígbà tí ó sì jẹun tán, ó bọ gbogbo àwọn tí ó wá gbọ́ ọ̀rọ̀ náà lọ́wọ́ káàkiri. Lẹ́yìn eléyìí, mo sìn sí ọ̀nà díẹ̀ kí ó tó di pé a tún bọra wa lọ́wọ́ lẹ́ẹ̀kejì tí a sì tún kíra wa. Ó di òwúrọ̀ o, kí Ọlọ́run jẹ́ kí a fìre pàdé lọ́la. A tún ti bọ́ sí àkòrí míì, ìyún àwọn èrò òkè Láńgbòdo. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Èyí ti kàn ká gbogbo ìlú wa báyìí wípé ọkùnrin arúgbó kan wá ń sọ ìtàn àràmọ̀ǹdà fún mi, kí ó sì tó di pé àkùkọ ìṣáájú kọ. Ní ọjọ́ kejì, gbogbo ìlú ti rọ́ dé. Wọ́n ti bo ilé mi síkansíkan. Nígbà tí mo sì rí wípé inú ilé kò lè gbà wọ́n mọ́, mo bẹ̀rẹ̀ sí tẹ́ ẹní sí òde. Mo tẹ́ ẹní títí ẹní fi tán. Lẹ́yìn náà, mo sì tún bẹ̀rẹ̀ sí wá ẹní yá káàkiri. Mo yá ẹní 150 kí n tó sinmi. Síbẹ̀ kò gbà wọ́n tán. Ọ̀pọ̀lọpọ̀ ni ó dúró, ọ̀pọ̀lọpọ̀ ni ó gun orí igi, ọ̀pọ̀lọpọ̀ ni ó wà ní orí òrùlé. Wọ́n dàbí àìmọye ẹyẹ ìgà tí ń jẹ ayé wọn lórí igi ọ̀pẹ. Láìpẹ́, ọkùnrin yìí dé. Ó sì tọ gbogbo wa wá. Ó wí pé, mo gbé tàná dànù, mo gbé òmíràn dé o. Gbogbo ẹ̀yin tí mo tún rí yìí, inú mi dùn. Ẹ tún etí yín ṣe. Nígbà tí ó wí báyìí tán, gbogbo wa pa lọ́lọ́. Ó sì tún bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Ó ní, iyanrìn etí òkun kò ṣeé kà. Iṣẹ́ ọwọ́ Ọlọ́run kò ṣeé sọ níye o. Nígbà tí mo kọ́kọ́ rí yín, ẹ̀rù bà mí. Ṣùgbọ́n nígbà tí mo súnmọ́ yín, ẹ̀rù fò lọ. Ní iwájú mi, ní ìṣáájú, mo ronú pé ìgbà tí gbogbo yín bá fi máa kú tán, gbogbo igi ìrókò igbó ni yóò ti tàn. Kò sì ní sí igi kankan mọ́ láti fi kan pósí yín. Ṣùgbọ́n níkẹyìn, inú mi dùn. Mo sì rántí pé gbogbo yín kọ́ ni yóò ṣe fọwọ́ rọrí kú. Ọ̀rọ̀ tí ó sọ yìí ó bí gbogbo àwọn èèyàn nínú. Oníkálùkù sì bẹ̀rẹ̀ sí ní wípé, èmi ò fọwọ́ rọrí kú tèmi ni o. Èmi náà fọwọ́ rọrí kú tèmi ni. Kálukú wọn wò ó wípé èpè ní àkàrà oògùn ló ń ṣẹ́ fún àwọn, wípé àwọn ò ní fọwọ́ rọrí kú. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ lójú àkàrà oògùn eléyìí tí ó ń sọ ìtàn rẹ̀. Kálukú ń wí, èmi ò fọwọ́ rọrí kú tèmi ni o. Èmi ò fọwọ́ rọrí kú ni o. Ṣùgbọ́n bí wọ́n ti sọ èyí, ó wá ju ọwọ́ sí wọn kí wọ́n dákẹ́. Ó ní kí wọ́n ó dákẹ́. Ó sì wí pé òdodo ọ̀rọ̀ bí ẹ̀gún ni ó ń rì. Olódodo ni ọ̀tá ayé. Mo fẹ́ láti bi yín ní àwọn ohun 4 kan. Bí ẹ bá lè sọ fún mi, a jẹ́ pé mo jẹ̀bi èyí tí mo sọ nì. Bí ẹ kò bá sì lè sọ wọ́n, a jẹ́ pé ohun tí mo wí nì kò yé yín ni. Àwọn ìbéèrè náà ni èyí. Mo fẹ́ kí ẹnìkan dìde nínú yín kí ó sọ ọjọ́ tí yóò kú gan-an fún mi. Lẹ́yìn náà, mo fẹ́ kí olúwa rẹ̀ kó sọ irú ikú tí yóò pa òun.
yálà àìsàn ni o, yálà odò ni yóò gbé òun lọ ni o, yálà igi ni yóò wó pa òun ni o, yálà òun ó sánkú ni o. Lẹ́yìn eléyìí ni pẹ̀lú mo fẹ́ gbọ́ ibi tí olúwa rẹ̀ yóò kú sí, yálà ilé ni tàbí oko, ojú ọ̀nà ni tàbí inú yàrá ni, ìdálẹ̀ ni tàbí ìlú yìí ni. Ohun ẹ̀kẹrin èyí ni pé kí olúwa rẹ̀ kó sọ fún mi lẹ́sẹẹsẹ ohun tí yóò ṣẹlẹ̀ sí òun láti ìwòyí títí yóò fi di ọjọ́ ikú òun. Kí ó má ṣe gbàgbé àti sọ fún mi o, ìgbà tí òun yóò fi ẹsẹ̀ kọ, ìgbà tí àìsàn yóò ṣe òun, ìgbà tí ọ̀fọ̀ yóò ṣe òun, ìgbà tí ìyà yóò dé bá òun àti ẹnikẹ́ni, iye ọ̀tá tí òun yóò sì ní sẹ́yìn àti iye ọ̀pọ̀lọpọ̀ àwọn tí òun ó dojúkọ nínú ayé. Kí olúwa rẹ̀ rántí pé ọ̀pọ̀lọpọ̀ aláǹgbá ni ó danú délẹ̀, a kò mọ èyí tínú ń rùn. Ẹni tí a fẹ́ la mọ̀, a ò mẹ́ni tó fẹ́ni dénú o. Nígbà tí ó sọ báyìí tán, kò sí ẹnikẹ́ni tó lè fèsì kan, nítorí kò sí ẹni tí ó mọ ọjọ́ ikú òun, kò sì sí ẹni tí ó mọ irú ikú tí yóò pa òun, bẹ́ẹ̀ ni kò sí ẹni tí ó mọ ibi tí òun ó kú sí tàbí ohun tí yóò ṣe òun kó tó di ọjọ́ ikú. Bí ó sì ti rí pé kẹ́kẹ́ pamọ́ àti òro wa lẹ́nu, ó dáhùn ó ní, mo wòye wàyí pé ẹ dákẹ́. Ìdí rẹ̀ tí ẹ fi dákẹ́ ni èyí pé kọ́kọ́rọ́ ayé ọwọ́ Ọlọ́run ní ń bẹ. Ìbá ṣe pé ó wà lọ́wọ́ ènìyàn ni, àìsàn kì bá má ti máa kún inú ayé, tálákà kò bá ti sí rárá, a kò bá ti gbúròó ìyọnu, kò bá ti sí ìránṣẹ́, pẹ̀lú olúkúlùkù ni ìbá jẹ́ ọ̀gá ara rẹ̀ nílé ara rẹ̀, ayé ìbá sì burú ju èyí lọ. Ọ̀rọ̀ rẹ̀ yìí wá yà wá lẹ́nu púpọ̀, ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, gbogbo wa sì wá yí padà. A sì bẹ̀rẹ̀ sí wípé, òótọ́ ni ẹ máa bá ọ̀rọ̀ yín lọ bàbá, òótọ́ ni ẹ máa bá ọ̀rọ̀ yín lọ bàbá. Ọkùnrin náà sì bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ rẹ̀ sọ lọ báyìí pé, ẹ̀yin ẹlẹgbẹ́ mi gbogbo, mo ti rí òkun, mo ti rí ọ̀sà, ẹ̀rù omi kankan ò lè bà mí mọ́ nílé ayé. Ojú mi ti rí nǹkan sínú ayé. Mo ti sọ fún yín lánàá bí mo ti jìyà tó ní ìgbà ìkejì ilé tí mo lọ sí igbó irúnmọlẹ̀. Mo sì wí pẹ̀lú bí mo ti ṣe ìpinnu pé n kò tún jẹ́ ṣe ọdẹ mọ́ tàbí kí n dáwọ́lé ohun líle kan. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín wípé ìlérí tí mo ṣe, ìlérí lásán ni o. Mo tún ṣe èyí tí ó le jù bẹ́ẹ̀ lọ. Ó ṣe ní ọjọ́ kan báyìí, ní àkókò tí ọwọ́ pa tí ẹsẹ̀ pa, kó tó di wípé mo jí. Nítorí láti ìgbà tí mo ti di olówó, n kò tètè jí ní òwúrọ̀ mọ́. Ìrònú kì í jẹ́ kí n tètè sùn lóru. Nígbà tí àkókò tó tí mo sì jí, ní àkókò tí mo lọ sí ọdẹ ẹlẹ́ẹ̀kejì yìí, àwọn obìnrin ìlú wa ni wọ́n ń sáré tọ̀ mí. Ẹgbàágbèje obìnrin ni wọ́n ń lé mi, léyìí tí èmi náà sì ń fẹ́ wọn. Èmi náà sì ń fẹ́ ọ̀pọ̀lọpọ̀ wọn ní ìyàwó, nítorí wọn kò wo ti ìwà mi o, owó ọwọ́ mi ni wọ́n ń wò, léyìí tí wọ́n sì pinnu wípé àfi bí àwọn fẹ́ mi. Wọ́n á máa wípé owó la mọ̀, a kò fi tìwà ṣe. Bí o bá fi ìbọn náà nà wá, tí o sì fi àpò ọdẹ rẹ gbá wa lórí, àfi dandan kí a fẹ́ ọ. Owó lobìnrin mọ̀. Ṣùgbọ́n láìpẹ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí rí ìwà ọdẹ mi àti ìwà jàgídíjàgan mi tí mo fi ń bá àwọn iwin àti àwọn ẹranko lò nínú igbó. Ọ̀kọ̀ọ̀kan wọn ni wọ́n sì bẹ̀rẹ̀ sí lọ, tó bẹ́ẹ̀ tí ó fi jẹ́ wípé ní òwúrọ̀ ọjọ́ tí mo wí yìí, ìyàwó 9 péré ni ó kù ní ọ̀dọ̀ mi. Ọ̀kọ̀ọ̀kan ni wọ́n sì ń bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀. Nínú èyí tí ó jẹ́ wípé nígbà tí wọ́n ṣàkíyèsí àwọn ọ̀ràn tàbí àwọn ọ̀rọ̀ líle lọ́kan òjọ̀kan tí mò ń dáwọ́ lé, báyìí ni wọ́n ń lọ. Tó báyìí ni ìránṣẹ́ ọba kan dédé wọlé o, tí ó wí fún mi pé ọba ń pè mí. Èléyìí yà mí lẹ́nu, mo sì dìde,
mo wọ ẹ̀wù dàńdógó mi, mo dé fìlà abetí ajá mi, mo sì wọ ṣòkòtò kẹ̀m̀bẹ̀ mi, mo múra, ó dilé ọba. Ó ti dilé ọba o. Ẹ jẹ́ á dúró níbí yìí fún ti òní. Ibẹ̀ láti tẹ̀síwájú tó bá di ọjọ́ mẹ́jọ lágbára lọ́wọ́ Elédùmarè. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ bá mi pín in kó kárí ilé, kó kárí oko. Bẹ́ẹ̀ ṣe ń wò yìí, ẹ share ẹ̀, at least gẹ́gẹ́ bí àṣà àwọn olóyìnbó, bẹ́ẹ̀ bá lè pín èèyàn mẹ́rin mẹ́rin kẹ́ ẹ bá mi taari ẹ̀ kó lè rìn káàkiri àgbáyé. A lè mọ̀ wípé gbogbo wa la jọ ń ṣe ìgbélárugẹ fún ìṣe àti àṣà Yorùbá. Ẹ má gbàgbé ní YouTube channel tẹ́ ti wò mí @Kola Ladoke. Kí ní ńlá lẹ́ẹ̀ fi bẹ̀rẹ̀, Ọ yóò tẹ̀lé kékeré, Lí kékeré, Há kékeré, Lí kékeré, Há kékeré, Dí kékeré, Hó kékeré, Kí kékeré àti Hé kékeré @Kola Ladoke. Ẹ kọ papọ̀, ẹ rí mi ńbẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé channel kan ti wà ńbẹ̀ tẹ́lẹ̀, Kolawole Ladoke ni, ṣùgbọ́n tẹ́ ẹ bá farabalẹ̀ tẹ́ ẹ kọ @Kola Ladoke tẹ́ ẹ kọ papọ̀, ẹ rí mi ńbẹ̀. Àmọ́ òun ni ká jẹran kó pẹ́ lẹ́nu, òǹfọ̀nà ọ̀fun ni kì í jẹ́. Títí ọjọ́ mẹ́jọ tá a tún jọ láǹfààní láti pàdé, olólùfẹ́ yín Ọ̀mọ̀wé Kolawole Ladoke ló ń wí pé ire o.